Níbi ọjọ́ méjì mẹ́ta sẹ́yìn, mo mú fídíò kan wá fún yín lórí ìkànnì yìí, ìfọ̀rọ̀wérọ̀ tí mo ṣe pẹ̀lú bàbá olóyè Ọládàpọ̀ Ọládìméjì Ààrọ tìlú Ìkòyí tí wọ́n tún jẹ́ àràbà olú ìṣẹ̀ṣe fún ilẹ̀ Ìkòyí, tí wọ́n tún jẹ́ akọ̀wé ìgbìmọ̀ májẹ̀ọ́bàjẹ́ fún ẹgbẹ́ oníṣẹ̀ṣe ní gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, tí mo ti béèrè wípé ìtàn wo lọ́rọ̀ mọ́ ìwásáyé Odùduwà, báwo ni Odùduwà ṣe jẹ́ nínú ayé, kí ni ìwásáyé Oòduà gan, àti Ilé-Ifẹ̀. Bàbá sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ṣùgbọ́n nínú àríwísí nísàlẹ̀ fídíò yẹn, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń sọ wípé ohun tí bàbá sọ nínú fídíò yẹn wípé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, wípé irọ́ ni. Kí ni bàbá sì sọ, ìyẹn bàbá Ààrọ? Bàbá sọ wípé Oòduà tó tẹ̀wọ̀n rọ̀ látòde ọ̀run wá sílé ayé ni. Wọ́n sì jẹ́ ká mọ̀ wípé ojú ẹsẹ̀ ibi tí Odùduwà tí ó kọ́kọ́ tẹ̀ nígbà tó ń bọ̀ látòde ọ̀run pẹ̀lú ẹ̀wọ̀n rẹ̀ tó wà ní Ilé-Ifẹ̀ títí dòní olónìí. Kódà wọ́n ní agboolé ibi tí ojú ẹsẹ̀ Odùduwà, àkọ́kọ́ ojú ẹsẹ̀ rẹ̀ nígbà tó ń tẹ̀wọ̀n rọ̀ tó bọ̀ látòde ọ̀run tó dé sílé ayé nílùú Ilé-Ifẹ̀, wípé agboolé tó wà ní Akọ́dá. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n tako ọ̀rọ̀ tí bàbá sọ yìí pé irọ́ ni, pé bíbí ni wọ́n bí Oòduà nílùú Ilé-Ifẹ̀. Ní táwọn èèyàn sọ yẹn, ìwòye àwọn èèyàn yẹn, èmi náà bí bàbá ẹni tó bá wo fídíò yẹn dáadáa, bóyá kí n sì tún mú wá fún yín. Mo bi bàbá léèrè wípé tá à ń gbọ́ ni wípé ìtàn òfégè tí ò fìdí múlẹ̀ òun ni pé Oòduà tẹ̀wọ̀n rọ̀ látòde ọ̀run, pé tá à ń gbọ́ táwọn èèyàn tún padà ń sọ, àwọn ọ̀jọ̀gbọ́n nínú ìtàn, ni wípé bíbí ni wọ́n bí Oòduà. Ṣùgbọ́n bàbá wa bi mí léèrè ọ̀rọ̀ kan wípé kí ni ọ̀dà tó bá jẹ́ pé wọ́n bí ní, ta ni ìyá rẹ̀, ta ni bàbá Odùduwà? Ṣùgbọ́n nígbà tí mo wá tún rí fídíò yìí, eléyìí tẹ̀ ń wò yìí, tí mo fẹ́ mú wá fún yín, tí màá mú ọ́díò rẹ̀ wá fún yín yìí, tí bàbá yìí tí wọ́n jẹ́ ẹni tí ó ń ṣọ́ ojúbọ Odùduwà tàbí ojúsọ Odùduwà, ẹ jẹ́ kí n sọ báwọn, agbègbè ibi tí Odùduwà tẹ̀wọ̀n rọ̀ sí nílùú Ilé-Ifẹ̀. Bàbá yìí báwọn oníròyìn sọ̀rọ̀, léyìí tí ó ń jẹ́ kí n mọ̀ wípé ohun tí bàbá Ààrọ tí wọ́n bá mi sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe pẹ̀lú mi yẹn, tí mo sì fún wọn, ó dàbí pé ìtàn ń papọ̀. Ìtàn tí bàbá yìí sọ ó papọ̀ mọ́ tí bàbá Ààrọ tìlú Ìkòyí tí wọ́n bá mi sọ. Ẹ já gbọ́ ti bàbá Ààrọ ìlú Ìkòyí náà, ká tó wá gbọ́ ti bàbá yìí gangan tí wọ́n jẹ́ ẹni tó ń ṣọ́ ibi tí Odùduwà tó tẹ̀wọ̀n rọ̀ sí nílùú Ilé-Ifẹ̀. Ó yá, ẹ já gbọ́. Ifẹ̀ Òǹdáyé, Ifẹ̀ Òòyè lágbòmóró, Ifẹ̀ Oòduà, ibi tá a ṣẹ̀ṣẹ̀ wà. Ifẹ̀ Oòduà, ibi tá a ṣẹ̀ṣẹ̀ wà. Tí a bá sì ń pé agboolé kan wà lótùúfẹ̀, ibẹ̀ ni Oòduà rọ̀ sí, tí a máa ń pè Oòduà tẹ̀wọ̀n rọ̀. Ibẹ̀ lọ́rọ̀ sí, ojú ẹsẹ̀ rẹ̀ ń bẹ́ẹ̀ dọ̀là gbé slab bo ibẹ̀ ni, kò jìnnà sí ààfin Ọ̀ọ̀ni. Ibẹ̀ ni Oòduà rọ̀ sí. Wọ́n ń pe agboolé yẹn ní agboolé Akọ́dá. Bẹ́ẹ̀ ni lótùúfẹ̀. Rírọ̀ yẹn, orí atúnpadà á rí àwọn ọ̀jọ̀gbọ́n nínú ìtàn tó ń sọ pé ìtàn àmọ̀mọ̀ kọ àbí àmọ̀mọ̀ sọ ni pé Oòduà á tẹ̀wọ̀n rọ̀, pé títẹ̀wọ̀n rọ̀ yẹn kì í ṣe pé bóyá wá látòjú ọ̀run rẹ pé pọ́n bí iná tó bí bíbí náà ni. Táwa ni ìyá rẹ̀ tó bí. tíyẹn bá jẹ́rọ́
ẹ lọ sí Òòrè Èkìtì nígbà tó lóun fẹ́ kú Òlótùfẹ̀ tó fẹ́ kú Òlótùfẹ̀ tí ń lọ Òòrè Èkìtì ẹ̀wọ̀n ló bá dìde láti Ifẹ̀ dé Òòrè Èkìtì tí a bá ń pè ibo ní Olówu àkọ́kọ́ ibo ló tẹ̀dó sí Òòrè Èkìtì ní Olówu àkọ́kọ́. bẹ́ẹ̀ ni Ifá ní igúnnugún ní sáwọ́ òsàlú ayé àkàlàmọ̀gbò ní sáwọ́ òsàlọ́run tẹ̀ǹtẹ̀rẹ́ ní sáwọ́ ilé Olódùmarè adíbá fún Olóòrè Mẹ̀fún tí ó tulẹ̀ f'Olówu nígbà tí Olówu ti. lóòótọ́ Ilé-Ifẹ̀ ní onírun àgbáyé Olódùmarè ló ṣe bẹ́ẹ̀ kì í ṣe ni àwọn tí gbà tó máa ṣe iṣẹ́ òun yẹn ó fi lé Oòduà lọ́wọ́ gbogbo táwọn àpáta omi ni omi bámúbámú nígbà yẹn lọ́hùn wọ́n wá dáfá lóde ọ̀run wọn ò fàmì jọ́nà wọ́n rí ọ̀kàràn wọn rí ọ̀kàràn wọn nílẹ̀ wọ́n ṣètùtù wọ́n rúbọ wọ́n ṣe gbẹ wọ́n fún ní àwọn nǹkan tán bá fi dálẹ̀ wọ́n fún ní àtẹ̀pẹ́ wọ́n fún ládìyẹ ẹlẹ́sẹ̀ márùn wọ́n fún ní ọ̀gà alọ́ iṣẹ́ ń bí àtàwọn nǹkan mẹ́rin tó wà ní àpò àti ó gbé kọ́rùn bàtà ń bọ̀ tó dágbére méjì ọ̀run àti omi ó mú àtẹ̀pẹ́ yẹn ó bù sójú omi ó mú adìyẹ ẹlẹ́sẹ̀ márùn yẹn fúnlẹ̀ lórí adìyẹ ló ń tán lẹ́yìn nígbà tó ti gbé yẹn sójú omi tán ilẹ̀ ìdúró ń bẹ̀ adìyẹ ń tàn ibi tàn tó fẹ̀ tó lókun mọ́ tó lọ dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́ ọ̀gá lọ́wọ́ abúlé wà fìlẹ̀ lórí ọ̀gá lọ́wọ́ kọ́rin ilẹ̀ yẹn wò ní alájẹmọ́ ní kọ́rin wò lónìí ó yí o ó yí o ó yí o tẹ bá wọ ní ẹlẹ́ni ènìyàn ló ṣe wà mẹ́ẹ̀dì sí i dodo àtọ́sẹ̀ fi ṣé mi rọ̀lẹ́ lórí bí tọwọ́ sí náà níbi tá a wà yìí. ẹ káàbọ̀ sí ààfin baba ńlá wa Oòduà ibi tí ẹ ń wò yìí ilé ìjẹsù ni ẹ o ibi tó Oòduà ti máa ń jẹsù. ààfin baba ńlá wa lẹ́ ń wò yìí o baba ńlá wa Oòduà ààfin tó ló ń gba ayé ẹ̀ níbi tí ẹ wà yìí ààfin tó ju ààfin lọ ààfin tó bí ààfin bẹ̀lẹ̀ ń wò yìí o ibi tẹ́ ń wò yìí tẹ́ ń wò bíi map of Africa lẹ́ ń wò tó jáde nílẹ̀ fúnra ẹ̀ tọ́lọ́ wọn fi ṣẹ̀dá yìí pé orírun Ilé-Ifẹ̀ jẹ́ àgbàlá Oòduà níbí yìí o ibi tó ń gbé gan tílẹ̀ wà bẹ́ẹ̀ níbi tẹ́ ń wò yìí o lẹ́ ń wò yìí o ibi tẹ́ ṣe ń wò yìí o tó jẹ́ sátú Oòduà ẹ̀ à ń fi yé gbogbo ọmọ Yorùbá kí wọ́n lè rí i pé ẹ̀wọ̀n tó mú ti ọdún wá yẹn ká lè máa rí ibo tá a bá ń sọ sítan ẹ̀ fún wọn òun ni ẹ̀wọ̀n tẹ́ ń wò yìí bó ṣe báwo náà ṣe wà náà lẹ́ ń wò yìí o adìyẹ tá a ń sọ fún mi pé adìyẹ tó fi tán lẹ̀ náà lẹ́ ń wò láfíṣàlẹ̀ tó jẹ́ pé àfiṣíbẹ̀ tẹ́ pé ó ń tán lẹ̀ ilé ìtẹ́ ń wò lórí ọ̀pá gíga ẹ̀ akẹ́kọ̀ọ́ ìdájọ́ Olódùmarè àwọn náà máa ń kọ́ nígbà àṣẹ onígbó lè tẹ́ ń wò tó wà ní kékeré ni pàápàá àárẹ̀ tẹ́ ń wò yẹn àárẹ̀ Oòduà tọ́lọ̀ jogún fún bàbá wa Ọọ̀ni ni ìlàrẹ̀ tẹ́ ń wò yẹn àti gbogbo àpá tẹ́ ń wò yìí kò ṣe jẹ́ nìyẹn o lẹ́ ń wò yẹn o Oòduà wọn lè gbẹ́jí àmìjókòtò wẹ̀ àwòrán ojagun oníbànújà kò dáná ó bóun dà kó dóorùn àká lójú mọ́ tẹ́rì bó ṣe rí nìyẹn o tẹ́rí báyẹn àárẹ̀ lẹ́ ń wò yẹn o ilé ọ̀nà ṣe ilẹ̀ ń wò yẹn o. tó mo lérò pé ẹ̀yin náà ti gbọ́ ẹ ti rí ẹ ti wò ó ohun tí mo tún rí tí mo tún ní kí n mú wá fún yín ṣùgbọ́n ṣáájú gbogbo ẹ̀ lọ oríṣiríṣi ìtàn ni la mọ̀ ń gbọ́ oríṣiríṣi ìtàn ni la mọ̀ ń rí nípa ìwáyé Odùduwà àti ìtàn Ilé-Ifẹ̀ ṣùgbọ́n tó wá ń yà mí lẹ́nu tó ń kọ mí lóminú òun ni àkọsílẹ̀ ìtàn eléyìí tí ó wà nínú ìwé tí ìjọba fọwọ́ sí láti máa kọ́ àwọn ọmọ wa níléèwé ìyẹn ìtàn bí ilẹ̀ Yorùbá bó ṣe wà ìyẹn ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá ó ń kọ mí lóminú o ǹjẹ́ kò ní fẹ́ ká pè fún àtúnṣe àtúnkọ àgbékalẹ̀ ìtàn Yorùbá báyìí torí pé
ohun tí ó wà nínú ìwé di bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tíjọba fọwọ́ sí láti máa kọ́ àwọn ọmọ nínú èdè Yorùbá, ìyẹn ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá, ó ní wípé Odùduwà tí í ṣe ọmọ Lámúrúdu pélé ìlú Mẹ́kà nílẹ̀ Arab nílẹ̀ Saudi ni ó ti wá, gẹ́gẹ́ bó ṣe wà nínú ìwé tí wọ́n ń kọ́ àwọn ọmọ wa nílé ìwé wípé ìlú Ilé-Ifẹ̀ l'Odùduwà ti wá, Lámúrúdu sì ní bàbá rẹ̀. Ìgbà tí wọ́n lé bàbá rẹ̀ ìyẹn Lámúrúdu kúrò nílùú Mẹ́kà ni ló ṣe àtìpó títí tí ó fi bí ọmọ rẹ̀ tí ń jẹ́ Odùduwà. Odùduwà yìí ló wá rìnrìn àjò títí tó fi dé sílùú Ilé-Ifẹ̀. Odùduwà ló wá sọ wípé ó bí ọmọ kan ṣoṣo tí í ṣe Ọ̀kànbí tí í ṣe ọmọ kan ṣoṣo tí wọ́n ní Odùduwà bí, ló wá bí ọmọ méje tí wọ́n ló bí, láti rí Onísàbẹ́, Pópó, Ọ̀ràngún, Ọbabìnní, Kétu àti Ọ̀rànmíyàn. Ṣùgbọ́n kò sí nínú àkọsílẹ̀ yẹn wípé Ọwá Ọbòkun Pàrà ọmọ Odùduwà ni, ìyẹn bó ṣe wà nínú ìwé tí wọ́n ń kọ́ àwọn ọmọ wa nílé ìwé o. Ṣùgbọ́n tí à ń padà ń rí tá à ń padà gbọ́ tí mo sì lérò pé fìdí múlẹ̀ ó ní pé kì í ṣe ọmọ kan ni Odùduwà bí, pé lára àwọn ọmọ bíbí inú Odùduwà ni láti rí Ọ̀rànmíyàn, láti rí Ọwá Ọbòkun, láti rí Kétu, láti rí Olówu, Ọbabìnní àtàwọn míì. Kódà Ọwá Ọbòkun yìí la gbọ́ wípé nígbà tí ojú ń dun Odùduwà, Ọwá Ọbòkun yìí ni olórí Oòduà lọ rán pé kó lọ bu omi òkun wá láti fi ṣe iṣẹ́ fún bàbá wọn tí í ṣe Odùduwà kójú rẹ̀ ó lè là. Inú tán sì kọ sínú ìwé fáwọn ọmọ wa tán kọ́ ọmọ wa nílé ìwé, wọn ò jẹ́ kí Ọwá Ọbòkun kó wà nínú àwọn ọmọ tí Odùduwà bí, tó túmọ̀ sí pé kò sínú àkọọ́lẹ̀ nínú ìtàn tí wọ́n ń káwọn ọmọ wa nílé ìwé ìtàn ìṣẹ̀dálẹ̀ Yorùbá pé ara ọmọ Odùduwà ni Ọwá Ọbòkun. A sì ń gbọ́ gan wípé Odùduwà kì í ṣe ọmọ kan ló bí, wọ́n sì kọ sínú ìwé pé ọmọ kan ni Odùduwà bí tí í ṣe Ọ̀kànbí. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye nílẹ̀ Yorùbá, ẹ̀yin bàbá wa, kí ni ká ti ṣèyí o? Kí ni ká ti pè yí? Ta gan ló kọ ìtàn yẹn nígbà náà? Ta ló kọ fún wa? Ta ló gbé ilé alọ́? Ta ló gbé ilé ìjọba lọ́wọ́? Àwọn wo ni ìgbìmọ̀ tí wọ́n péjọ tí wọ́n ṣe àṣàrò lórí rẹ̀ tí wọ́n fi gbà wọlé nígbà náà? Eléyìí ó fẹ́ ká ṣe àpérò, àtúngbéyẹ̀wò àti àtúnkọ lórí rẹ̀. Ojú wo lẹ̀yin fi wò ó? Báwo ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ẹ jẹ́ kí n mọ̀ láàyè comment nísàlẹ̀ fídíò yìí. A kà ó, a sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́. Ẹ wá bá ní pín o, ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri, kó lè débi tó yẹ kó dé, kán lè mọ̀ wípé ọ̀rọ̀ yìí ń rújú o. Ó sì pè fún àtúngbéyẹ̀wò, àtúnṣe, àtúnkọ, ìyẹn ìṣẹ̀dálẹ̀ orírun ilẹ̀ Yorùbá, ilẹ̀ Oòduà. Ẹ ṣé o, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò wá, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá lórí ìkànnì wa Otasansan TV. Ẹni tó lò ó ló lè ròyìn. Tèrè bá dèrè lọ́dọ̀ àkọsábò.